former pastor of Redeemed Christian Church of God. Ti Olorun wa sowadi Malam Salahuddin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo ro pe akoko eri mi ninu Islam ni program Ilorin calling to the path of the truth. Lati gba ti mo ti de lati Ilorin tagi ti won fun wa ni Ilorin mo anje ti inu le mi ni gbogbo en to ba si ti wole ala ki leleyi calling to the path of the truth. Lati be ni dawa ti mo saba sele ni opo igba emi ti mo duro si waju yin oruko temi ni Ajibade Badejo Samuel bi gbogbo aye ti mo mi si tele. Pastor Redeemed Christian Church of God ni mi, assistant pastor ni the Lord Assembly ti o wa ni Powerline Junction Ijoka Road under pastor Kolawole. In case ever we would like to find out. December 2013, one of the Sundays, me, Leonardo, precisely, mo wa ni church in Jona, me, come on, why? I want to tell you, I tell you, I'm going to tell you, I'm going to tell you, indignation yẹ kan dede wa am I sure I'm in church o sele si mi be ri. From that very moment mo bere si things ti mo ri awon nkan ti mo nka ninu bible tele ti a mo wave for bi ebori ta ni kini olorun ni se pelu ibori o wa bere si dona mi awon oran yen ti ba ti wa nka ninu bible yo wa ma da pe ah ma se n to da the story of a for me lati correct here the last Sunday yen lo mo mo pe nkan kan ti sele. Let me call it confusion. Either ti ma ti lo si church mi ki wa comfortable mo mo wa n lo si church ni jo kan fun midweek program mo wo ta ri lati Ijoka Road mo pe oja with intention pe lati oja ma wo Ondo Road. Brother kan Muslimi ni at least onirugbo owo jalamia o defila iyen lo je ki n so pe muslimi ni by mode of dress o wan play cassette kan ninu taizi na message ni mo n gbo mo n gbadun e mo n gbadun e mo n gbadun o ye ki n so loja mo ti gbagbe igba ta de cathedral to ba ma kita akure dada ah on taizi ni oja le mo pe mo ni mo n gbadun cassette yi ni oloke mo sa lenu kan mo ba de futa lati futa mo to pada soja o tun gbe mi lo so luwa tu yi asusẹtọ wa pada lati tuju ade pada sọja o naa mọ pe mo n gbadun kisẹsi o wa yọnda fun mo jẹjẹ sanwo anywhere mo ni abiele ya mi ni kisẹsi o lo iba fun mi akọkọ mi ti ma akọkọ gbọ mẹsẹsi mi ri laye niyẹn yàtọ ti ba ti gba n gbọ lori ere ti ba dẹ gbọ lẹwọ mọ n pa ni bẹmi mọ nkan to sẹlẹ mo gbọ adun mẹsẹsi lati jọ ti mo ti gbọ mẹsẹsi yẹn ni ayipada rere ti bẹrẹ ninu aye mi. Yẹ́n mo ní sọ́nà rẹ̀.